sorí ẹgbẹ́ yẹn, kò kí n ṣe ẹgbẹ́ Jonathan, kò ń ṣe ẹgbẹ́ Goodluck, kò kí n ṣe ẹgbẹ́ General Muhammed Buhari o. We are all fighting for one interest. Àti PSC o, àti First of Pasuma o, àti ọ̀gá ńlá Ladies o, àti ọ̀gá ńlá Boys o, àti ẹ̀yàn kan. Everybody wan fight fun. Kí ni fight yẹn ni lọ fún? Tọ́ra nífẹ̀ẹ́, a fẹ́ kó lọ sókè, a fẹ́ kó wálẹ̀. Ẹ̀yin ẹgbẹ́ PFC olólùfẹ́ Pasowọ́ndà fọwọ́dẹ bá tó everyone nínú ọ̀gá ńlá family. Pasowọ́ndà onírèlẹ̀ àwọn ọmọ ẹgbẹ́ onímọ̀ṣẹ́. Kí ló ní ká má máa ṣe o? Ká má ṣe dá, ká má dalẹ̀, ká má ṣọ̀tẹ̀. Pàṣẹ ọ̀nà fẹ́ gbọ́ lẹ́fọ̀rẹ́ bọ̀dẹ̀ ṣe dúró dédé o. Orí alábí náà fẹ́ gbọ́ lẹ́bí bọ̀dẹ̀ ṣe dúró dédé. Pàṣẹ ọ̀nà fẹ́ gbọ́ lẹ́fọ̀rẹ́ bọ̀dẹ̀ ṣe dúró wá. Orí alábí náà fẹ́ gbọ́ lẹ́bí bọ̀dẹ̀ ṣe dúró dédé. Dádì àmọ̀ mi tó dúró brother sister tó ń list yóò. Orí alábí náà fẹ́ gbọ́ lẹ́bí bọ̀dẹ̀ ṣe dúró dédé. Let them know my words, let them know my way. I don't want to tell anyone. I want to call you in law. So you never have a pego, is it? What do you get it? Conlani. One more time, one more time. Everybody say bow. Results declare. Mr. Adeola Abolaji as the winner, as in the new president. Jokan ke lo si prison. Bag rice meji le lagbara ni egbe lo sibe, egbe bana yin dani Fatuma fans club. Awon prisoner no as ma Fatuma olorin kan ba lo je be o te ni fans club. Won tun ronuka ta wa lewon. Ìdá iṣẹ́ PFC ló jẹ́ kí n mọ Alhaji Wasiwa àbí Pasoma. Mo ti mọ Alhaji Wasiwa ọlá ìfẹ́ tí mo ní sí mo fi darapọ̀ mọ́ yín. So ẹ jẹ́ ká fi mọ́ ara wọn. Ẹ̀yin tẹ́ ẹ̀ wọlé ẹ má bínú. Ẹ mọ́ torí náà sọ pé gbogbo tó bá wà lẹ̀ ẹ jẹ́ ká yàfi ara wa. Ká forgive ara wa fún gbogbo ìbínú tó bá wà ní wa ká lè bára wa ṣe. Nítorí ẹ ti bà mọ́ kójọ́ mẹ́ta. So ẹ má torí vote ń báyìí kẹ́ má bára yín ṣe. Ọlọ́run wà pẹ̀lú wa o. Ẹ má fi wọ́n ṣe yẹ̀yẹ̀ kò ń ṣe agbára yín o. Kò ń ṣe páwà yín. Ẹ̀bẹ̀ ń láti kárí wọn lọ́n. Ẹ tó kọ́tẹ́ fọ́dítọ̀. Auditor láti kọ́ kárí òun náà lọ torí pé kò ń gbẹ ẹ láti jọ ṣe ni. Ẹ má tẹ jẹ́ kó jẹ́ pé torí pé mi ò ti wín ẹni mi ò ṣe ẹgbẹ́ mọ́. Ẹjọ́ o ẹyin tí ẹ wín ni ẹ náà. Tó bá yẹ pé Pasoma lo love má fi eléyìí má fi stop láti máa ṣe ẹgbẹ́ yìí o. Tó bá jẹ́ pé Pasoma lo love tó bá pé torí Pasoma ló ṣe ń ṣe ẹgbẹ́ yìí. Tí o ṣe pé bóyá o ní interest kankan tó fẹ́ lọ jẹ́ bẹ̀. Bọ́sí mi rò pé interest mi rò pé owó kan wà nínú ẹgbẹ́ ìtọ́fẹ́ lọ kó jẹ. Tó máa fi di pé mi ìwọlé mi ò ṣe mọ́ wọ́n ṣòjòrò fún mi. Tó máa ń pẹ́ love yẹn lóòótọ́ àti lódodo Pasoma ló ní sí má fẹ́ gbẹ́ ilẹ̀. Ìgbà mélòó lọ́dún méjì máa fi pé. Ògiri ojú lẹ́tà ẹ̀rín ẹ. Ògiri ojú lẹ́tà ẹ̀rín ẹ kò ṣe fi jà lọ. Láìsá yírí láìsá mọ́ fún ìgbẹ́mu o. Ọmọ jẹ́. Àti yìí tí gbogbo wa ni kó máa tó dọ̀bà jẹ́. Torí kò sẹ́gbẹ́ mìíràn tí a lè ṣe àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká fọwọ́ pọ̀ ká fi mọ̀ sọ̀kan gbé. PFC. Ẹ̀yin ẹgbẹ́ PFC olólùfẹ́ Pasowọ́ndà fọwọ́dẹ bá tó everyone nínú ọ̀gá ńlá family. Pasowọ́ndà onírèlẹ̀ àwọn ọmọ ẹgbẹ́ onímọ̀ṣẹ́. Kí
jẹ́ oníkà má má ṣe o. Ká má ṣe dá, ká má dalẹ̀, ká má ṣọ̀tẹ̀. Pàṣẹ ọ̀nà fẹ́ gbọ́ lẹ́fúrébọ̀dé ṣe dúró dédé o. Orí alábí náà fẹ́ gbọ́ lẹ́fúrébọ̀dé ṣe dúró dédé. Pàṣẹ ọ̀nà fẹ́ gbọ́ lẹ́fúrébọ̀dé ṣe dúró wá. Orí alábí náà fẹ́ gbọ́ lẹ́fúrébọ̀dé ṣe dúró dédé. Dádì àmọ̀ mi tó dúró brother and sister tó ń lis tíọ̀. Orí alábí náà fẹ́ gbọ́ lẹ́fúrébọ̀dé ṣe dúró dédé. Let them know my words, let them know my way. Ejo wa je we won o. Let them know my words, let them know my way. Pe jaba ton pe mi o ki se ta fenu je. Won mo pe mo to fenu o, everybody se gba o. Pe gba to gba, isa ton kun mi ngabi. Konko to konko o, isa ton kun odo. Orin alabi náà fẹ́ gbọ́ everybody ṣe dúró dédé. Orin pàṣẹ náà fẹ́ gbọ́ everybody ṣe dúró dédé. I'm here with another style, another packaging. Níbi tí mo wà lénìí, mo wà ní Lagos Television. Níbi tá a wà bí lénìí, tá à ń ṣe kíni o, à ń ṣe Pasuma Fans Club PFC Inauguration Day lénìí. Tí wọ́n fẹ́ ṣe kíni o, tí wọ́n fẹ́ inaugurate àwọn new ESCO, òun lẹ ti rí yìí. Tẹ bá rí gbogbo àwọn olórin lóríṣiríṣi, ó bẹ̀rẹ̀ látorí Alhaji Wasiu Alabi Pasuma, ìjọba Fuji, ọ̀gá ńlá Federal Government tí ò ṣe rí fín. Pasuma Fans Club kò ṣe ẹgbẹ́ kékeré, lẹ́ni ara oríṣiríṣi lẹ máa rí, ara ọ̀tọ̀, ara dùnú, àná kó fine boy, àwọn kan wà ń bí lẹ́ni. Nítorí wípé kí ni Skindudu Production, every day and nice la ó mọ wà ń bẹ̀, torí tuntun là ń mú wá fún yín. We will never disappoint you, you will never get disappointed from Ikute Fine Boy. Oríṣiríṣi ìdùnnú ayọ̀ la ó mọ gbọ́, tí yóò ní bàjẹ́ bẹ́ṣẹ́ wo Ikute Fine Boy. Ojú tó wò mí ò ní fọ́, ọwọ́ tó bá fọwọ́ dùn mí, báyìí ni ó ṣe rí o. Thank you very much. Ẹgbẹ́ PFC olólùfẹ́ Pasowọ́dà, owó nẹ́bà fún everyone nínú ọ̀gá ńlá family. Pasowọ́dà onírèlẹ̀ àwọn ẹgbẹ́ onímọ̀ṣe. Kí ló ní ká má má ṣe o? Ká má ṣe dá, ká má dalẹ̀, ká má ṣọ̀tẹ̀. Oríṣiríṣi la máa mú wá fún yín lọ́jọ́ tèmi. Mo dẹ̀ sọ fún yín wípé nta ń ṣe gangan lénìí, wọ́n lẹ́nu onípọ̀ láti ń gbọ́ pọ̀. Mo fẹ́ kí ó ti ẹnu ọ̀gá ẹnu nọmba 1 wa gbọ́, torí ẹ̀ ni mo fi mú wọn wá sí ẹ̀gbẹ́ mi bí mi ò wá ní dárúkọ wọn. Lóòótọ́ àwọn èèyàn mọ̀ wọ́n, mo tún fẹ́ kí wọ́n fẹ́nu wọn kí wọ́n fi dárúkọ fáwọn aráalé. Bámi ẹjọ̀ orúkọ yín, ẹ dá fáwọn aráalé, ẹ jẹ́ kí wọ́n mọ̀. Orúkọ mi ni Adeola Abolaji, tí mo jẹ́ National President fún Pasuma Fans Club worldwide. Ẹjọ̀ tó là ń ṣe lénìí, ṣe lè ṣàlàyé ẹ̀ ní ráńpẹ́. Ẹyẹ inauguration là ń ṣe lénìí, because ní Pasuma Fans Club a ní àwọn executives lè tó jẹ́ àwọn tó jẹ́ olórí fún Pasuma Fans Club worldwide. So tẹ́nà kan ṣẹ̀ṣẹ̀ tán ni, so a ti wá ṣe election, a dẹ̀ ti ní àwọn new executives. So àwọn new executives ta ní yẹn sìn lọ inaugurate lénìí, léyìí tó jẹ́ pé wọ́n máa fún wọn ní certificate of office tó máa fi òǹtẹ̀lú wípé yes, àwọn eléyìí ni ó jẹ́ olórí fún Pasuma Fans Club káàkiri àgbáyé. Because ẹgbẹ́ Pasuma Fans Club jẹ́ ẹgbẹ́ tó jẹ́ pé ó ti wà register under Corporate Affairs Commission. So anything tó bá dẹ̀ jẹ́ pé ó ti wà register, a gbúdọ̀ ṣe legally, ṣe understand. So kó mú hàn síta fún àwọn èèyàn wípé kì í ṣe ẹgbẹ́ yẹpẹrẹ tí àwọn èèyàn kàn lè kóra àwọn ìjọ tó kàn ń ṣe. Ẹgbẹ́ tó mú fún dání ni tó lè wà constitutionally, simply because of pé a ti wà register under Computer Affairs Commission. Fẹ́rẹ́ la ti ṣe gbogbo nǹkan wa ní létòlétò. So nǹkan tá à ń ṣe ń bí ilé nìyí, à ń ṣe ní àfihàn pé àwọn new executive tọ́ṣẹ́ wọlé yẹn láti lè gba certificate wọn, láti lè gba ọ̀pá àṣẹ pé lóòótọ́ lóòótọ́ ẹ̀yin lẹ wọlé, ẹ̀tọ́ fàṣẹ dé ní lọ́wọ́. Ìyẹn nǹkan tá à ń ṣe ń bí tó ń pè ní inauguration of new executive Pasuma Fans Club worldwide. Pasuna fẹ́ gbọ́ lẹ́fúrébọ̀dé ṣe dúró wá. Orí alábí náà fẹ́ gbọ́ lẹ́fúrébọ̀dé ṣe dúró dédé. Àlórí Pasuna fẹ́ gbọ́ lẹ́fúrébọ̀dé. Ǹjẹ́ ẹ lè sọ àbámọ̀ wo lẹ ti kó láti gbà tẹ́ ti jẹ́ president, àti pé pàápàá ti gbà tẹ́ ti wà nínú ẹgbẹ́ Pasuma Fans Club yìí? Ǹjẹ́ ó ní àbámọ̀ tẹ́ lè tẹ́ rí nípa ẹ̀? PFC Unity, èmi ò lè believe pé mo rábàámọ̀ rí Pasuma Fans Club. Bí mo bá rábàámọ̀ Pasuma Fans Club, mi ò lè wà ń bẹ̀ by this time. Màá ti kúrò ń bẹ̀ tipẹ́tipẹ́.
kaka kin ra ba mo mo tun ri nkan to da mo de to wa dupe fọlọhun mo dupe fọlọhun mo dupe fọlọhun ni gbogbo ona because aliba ti mo ti di president bi se wa yin nsin mi jo mi ti lo 200 days aliba ti mo ti di president mo mo a lot of things ti ọlọhun ti se nipa ti ese mi ati agbara awon executive to dara po mo mi nitori pe kin to lo fun president mo ba ọlọhun soro mo so fọlọhun pe awon to ma je temi denu so de ma ni fe pasuma denu be mo se ni pasuma denu fe kọlọhun to ti mo de dupe kọlọhun da mi lohun because eyan ba je olori na to ba na won executive ti won duro dada ton je leyin se se pe plan ti yato si ti won ko ti boye fe se to fe achieve o le achieve mo dupe pe emi ti ọlọhun fun mi ti mo ni si pasuma pelu ife o ti to ati ododo ti mo ni pasuma awon to won je executive mi to je co executive ni the same thinking lani the same plan lani so bi se n gbegbese yen won support mi bi se n gbegbese yen won tele mi mo de dupe pe ati won di pasuma fan club awon nkan mere ni mo ti se lati jo se to de je wi pe o yori si rere ki la fe kanu e o po se ka so nipa ti website ni nipa ta ti di president pasuma fan club ati ni website to je pe gbogbo awon mege pasuma fan club papata to ti wa register on that website yen so ile to je pe to won ba fe mo nkan pasuma won se ma wa pe won se ma find out to fa lo so di website wa www.pasumafansclub.com bi se n ba yin soro ke type e agbejade fun clearly any ti te fe mo npa pasuma fans club e ma ri nbe any ti te fe mo npa pasuma fun ara e you get it there eyin egbe pfc yo lo lu fe paso wonda for wonder pass for everyone in our family paso wonda oni rele awon egbe oni mo se bi lo ni ka ma ma se o Kamashinda, kamadale, kamashote. Thank you. Paso no fegbo, everybody should do dede. Ori alabi no fegbo, everybody should do dede. Paso no fegbo, everybody should do one. Ori alabi. Oruko ti mi ni Adewumi Olaleko Said. Mi ni General Secretary Pasuma Fans Club Worldwide. Wato alhamdulillah mo ro pe to ba ni be ka so kon nipa Alhaji Abdul Wasiu Odetola Pasuma ko nse wi pe ki a gbo orin Alhaji nikan lo se ko nipa igbesi aye Alhaji Pasuma en to ba sumo Alhaji Pasuma wa mo bo se nwuwa wa mo bo se ntole wa mo ise e si obi e wa mo ise si awon awujo en to wa let's be flesh en to lo aten ti olowo nkan tó ń jẹ́ humility nípa ìwà ọgán ayé Alhaji ló pín sí. Jáde àmọ́ mi tó dúró brother and sister tó ń lè ṣe òun. Orí Alhaji náà fẹ́ gbọ́ everybody ṣe dúró dédé. Let them know my words, let them know my way. Ẹjọ́ wẹ́ jẹ́ ẹ̀wọ̀n o. Let them know my words, let them know my way. Pé ìjọba àtàn pé mi ò kì í ṣe tàbẹ̀lú jẹ́. Wọ́n mọ̀ pé mo tọ́ bẹ́ẹ̀ ni o, everybody ṣe gbà o. Orúkọ mi ni Ọtúnbáyọ̀ Dèjì, Governor Pasuma Fans Club, United Kingdom. Torí inauguration náà wà láàfin wá bí, àdẹ̀dúpẹ́ ọlọ́run pé ọlọ́run sọ wa lọ sọ wa wá láti òkè òkun wá sí Nàìjíríà and we are very happy that we meet everybody here. A pọ̀ lọ́hún, but ọjọ́ that Pasuma is the kind of person that we like to associate ourselves with. So láti gbàdá rẹ̀ ti ṣe Pasuma Fans Club ní UK and we never regret of doing it. So that's why everybody is happy to associate itself with Pasuma and that's why I'm here anyway. You know that for me to travel all the way from United Kingdom because of inauguration, it's not a small deal. So I thank God for the safe journey. So everybody is happy that we are here. So I came with some guys and I came with some friends. Some of our members are here too. So we thank God that everything is okay. Orin alabi na fẹ gbọ everybody ṣe dúró dédé. Orin paso na fẹ gbọ everybody ṣe dúró dédé. Ẹjọ́ ohun ọ̀kíndé ṣáìkù kéékèèké ọ̀hún alábẹ́. Orúkọ mi ni Mr. Ramon Odeyale Damilola tó jẹ́ Vice President Pasuma Fans Club. Tó bá lẹ póstà olórin bíi mẹ́fà tó bá ní kó mú kan tó bá ti náwó sí Pasuma àwọn tó ń ta sídìí ti máa jẹ́ kó yẹ pé àlùbáríkà ló mú yẹn àlùbáríkà Alhaji Wasiu Alhaji Pasuma bó ṣe lálùbáríkà gbogbo yín náà lẹ máa lálùbáríkà lágbára ọlọ́run. Orúkọ tèmi ni Mr. Jimoh Saheed tí mo jẹ́ chairman owó de yiwa PFC
Orúkọ mi ni Aje Abali Kiss aka Iron Lady. Aston Woman Leader Basuma Fans Club Nationwide. Orúkọ tèmi ni Olatoye Olatunji láti ìlú Abuja. Orúkọ mi ni Abdul Fatah Raji tí gbogbo ayé mọ̀ sí Fatraj Furniture. Tí mo jẹ́ ìkànnì ara Basuma Fans Club tí mo wá láti Kwara State. Orúkọ mi ni Dawood Owolabi Bolanle. Ọkọ mi nífẹ̀ẹ́ sí lóòótọ́ ó jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ sí Fuji ṣùgbọ́n máa ń gbọ́ Wàṣíù àti Barista ṣùgbọ́n lọ́wọ́ tí mo gbé ọ̀gá ńlá wọlé báyìí ó ti di obìnrin láti gbà yẹn ọ̀gá ńlá ni o. PFC Unity o. PFC Unity. Àwọn ẹlẹ́tí gbọ́ yẹn Unity ni ọbọ̀ tó wù mí kẹ́ dárúkọ yín fáwọn ará ilé bàbá. Orúkọ mi ni Alhaji Babatunde mo jẹ́ Deputy Governor Lagos State. Orúkọ tèmi ni Sharafadeen Olatunji Salami tí mo jẹ́ gọ́vnọ̀ fún Basuma Fans Club Ogun State Chapter. Àmọ̀ràn tí mo lè gba gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ni wípé wọ́n ní eléré tí èèyàn bá ń tẹ̀lé ìwà ẹ̀ ló yẹ kéèyàn máa kọ́. Ìwà tàlájì ń wu ìwà tó bára lẹ́nu. So advice mi fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ náà ni pé kí a farabalẹ̀ ká máa kọ́ṣe eléré tá à ń tẹ̀lé. Orúkọ mi ni Abdullahi Olarewaju tó jẹ́ chairman Sonu Gọ́vnà Basuma Fans Club fún gbogbo Kwara State. Orúkọ mi ni Saheed Ibrahim láti Amukoko Zone organizing fún gbogbo Amukoko Zone. Èmi ni Alhaji Jimoh Busari Alasewa Gọ́vnà Kwara State Basuma Fans Club. Alálùbáríkàlẹ̀ ní tá à ń bá ṣe ọlọ́run òde ní jẹ́ kó wálẹ̀ ilé rẹ̀ gángan la wá inú wa dẹ̀ ń dùn bí gbogbo ayé ṣe ń fẹ́ àwa nílé rẹ̀ inú wa dẹ̀ ń dùn ọlọ́run ọba yóò máa gbé ga kò ní wálẹ̀ láyé láyé. Mo bá sọ kí ni kan pé àwòkọ́ṣeré ń bẹ lára àlàbí àríkọ́ṣe dáadáa òun ṣáà ní Basuma o ẹ jẹ́ ká tẹ̀lé káyé wa ó lè dùn o ẹ jẹ́ ká gbá fún káyé wa ó lè dára. Àwọn Basuma Fans Club náà dá eléyìí sí o Nationwide kò ṣe mí kọ́ o kò ṣe kí wáyé kó àbí gbogbo àgbáyé àti Amẹ́ríkà àti London gun ọ̀lẹ́ máa rí ń bí lẹ́nu ẹ mọ̀ pàtẹ́ bí ṣe náà ti wá bí ẹ ṣáà ti rí. Orúkọ tèmi ni Alhaji Akeem Oladunjo tí mo jẹ́ chairman Basuma Fans Club Ojokoro Zone tí mo tún jẹ́ national PR Basuma Fans Club Worldwide tí mo tún jẹ́ treasurer Basuma Fans Club Lagos State. Orúkọ mi ni Okeleye Adesina mo jẹ́ pioneer PFC Oro Zone nílùú Alhaji Wàṣíù Alhaji Basuma Ogala. Mo tún mọ̀ sọ̀rọ̀ ni Rasheed Shadow tí mo jẹ́ chairman Airport Zone láti Kwara State. Orúkọ mi ni Lukman Aimaski tí mo jẹ́ Basuma Fans Club Governor Lagos State Ifa PFC. Dúpẹ́ fún Ọlọ́run torí Ọlọ́run la máa dúpẹ́ fún nítorí pé Basuma Fans Club nǹkan tó ti ń bọ̀ láti ọjọ́ tó pẹ́ ni. A dẹ̀ dúpẹ́ pé ibi tọ́lọ́run bá Badele ni a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run jẹ́ kọ́ ọmọ ẹgbẹ́ máa lékún sí. Òtítọ́wọ́ lè funfun bákan náà ọ̀kẹ́ gbọ́. Èmi kọrí lánàá àwọn èèyàn ń sùn bóyá wọ́n ń bínú ni èmi ò mọ̀ sí ò bá fẹ́ kán sùn ó yá lóhun tí pàṣẹ máa ń jí. Tó máa ń jí lò ó yá. Mo ṣe Despiraya o ṣe Despirado bó ṣe Amẹ́ríkánà o ṣe Amẹ́ríkánà o kò lémi Antenna o níwọ̀ Eria o kò lémi Padoya kò níwọ̀ Padorama o. Ṣé ká túmọ̀ mi wá? Ṣé ká túbọ̀ sórí lẹ́fù mi? Bóyá. Èmi kì í ṣe olórin tí ìbàjẹ́ o. Bóyá. Ṣé orúkọ òun mi ò lọ? Kàlàbíyàn dé ní ìsàlídìí o. Ìdùnnú wọn lẹ́mi ọmọ tí Basuma ṣe. Basuma olórin à ìdùnnú. Basuma ṣàní àlàbí o. Koyokoyo ń adé mi wo mi lójú o ṣe dá mi bá èèyàn lábí yín o nínú ọlọ́run ṣe dá mi bá èèyàn ẹsẹ̀ mi ti ń gbọ̀ngàn dẹ̀sán o ẹ gbà mí o. Yé ìtàn ìlọ ọlọ́run lábí yín o orí kan tí mo mọ̀ lágbọ́n àlábí ọmọ àdìjá ni pé ligaligali paṣọde ọtọ bá wù wọn nìkan sọ ligaligali
pasode ohun to ba won ni kon so won ni pipu to po won de ti dolorin won ni pipu to de ti nkole won ni pipu to po won ti ramoto won de won korin yo won tun koyen lo si mo ni legalikali pasode ohun to ba won ni kon so e se won ninu enje tayan dolu eba mi fun Saheed Balogun eba mi fun latiwo ara
Oya. Ṣé mo rí kan si? Dá padà. Dá padà. 1 Àwọn bí ọmọ tó mọ yẹ ọmọ lọ́dìde yẹn. Ibẹ̀. Ibẹ̀. Just imagine pé kò yá ẹlẹ́sẹ̀ kan. Ó sì máa maintain ara ẹ̀. This is me, EMS Antiboko. Officer Boko. I'm a mental man, ginger, I'm a spiritual man, mental man, spiritual Boko. I'm missing Boko, I'm a bo go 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 no. Oh, he's coming up. Bobo go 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 no man. Boy, this is me, I'm a Santi Boko, Janima, Mentor, my ginger, and my spice. Oh, Fẹsẹ̀lẹ̀ ó foríri. Ó bá jẹ tí. PFC ó bá jẹ tí. Épa ipu, épa ipu. Kò sẹ́rẹ̀. Let's celebrate.
make we dance kele wu. Ah, let's jubilate. We are pop the champagne. Come on, low on coke bottle. Tell us, Shaye, what's the need of the money? So Valentine. Mukulo, mukulo muke, fire grito, mukulo muke. Ejo, eni ki won ma bombi ni tori pe eni ti aba ma ke alukure ani fun loju ni loju ni ma wo ni Alhaj Abdul Wasin Alabi oni ki e ma bombi ati gbogbo awon PFC National patapata ati gbogbo awon PFC ti National patapata latori Diola ti se president PFC wa ni aduro baun sallu ala nabiyil karim sallallahu alaihi wa sallam Alhamdulillah. Ado pe fun Olorun lekan si. Alhamdulillah. E je ki awe tele keta ni lewa ni ka so pe Alhamdulillah Rabbil Alamin. Alhamdulillah Rabbil Alamin. Bi eyan ba wo ojo emi. Bi eyan ba wo ana. Afa ni mani itabara bi amsihi. Eni ba ru ana. Toro bo nti wa lana asaidu oloriri eyan ti ori bo ni padagbe yin oriri e mo mani itabara bi amusi yi ohun le ni ti ba nru ana towo bo nti wa lana towo yi pe iru ana ode ijo wa ohun lasojo aimo ye ana lohun lo to ja si pe inu banuje lohun wa to wa ro gbe to wa mo yi pe olorun lo ba to se be lana wa na sora le na fu li yomi yi o fa na wo ni o wa wo ko to nwa lohun ko to di apewo ko to di apesi ko to deni ton doro duode wa adale gadi o wa fi oni o fi pesi ola nipa wi pe nbe lohun o ti mo wi pe gbogbo awon to ndun fun lana ko lo dun fun doni gbogbo awon ti si ndun fun lo loni na ko ni o pada dun fun lo la sugbon fa duwa ku titi e ohun lo lori ire eyan olohun to se alaji wa abdul wasi alabi to se lo lori ire Alhamdulillah. Olorun ma jo pada lori ibu. Amen. Mo ro de bi oro ti mo so yi ni wi pe awon kan n bere oro lowo mi ni awon ti won awon presenter won bere oro lowo mi nbe yen. Won ni bawo ni mo se ri ojo emi si. Allah. Mo wa flashback. Won ro ana. Mo ro ana. Mo ro igba temi ogbe. Eni ti won eni ti awon ara adugbo nipa pe o lu pangolo. Ti won ko leta yi pe o n disturb awon ti won fun ni leta yi pe ko ku o fa won ko ku ladugo ohun na lo wa di eni ti ohun lo wa di apewo tolohun ti gbogbo aye ti tori e ti won tun wa ra won tun wa ra boss nitori ti e ti o n je pasuma fans club boss jama e je ka se pe alhamdulillah alhamdulillah e dagun e je ka se pe alhamdulillah alhamdulillah so pe alhamdulillah rabbil alamin alhamdulillah rabbil alamin ohun na wa ri pe ohun ni n ti o sele ri ati dupe dupe la gbogbo gba la n dupe e ma ni ka se ma ba ohun be lohun bọlọrun ti wa ni kori olorun mo se ajo kale fun e o amen Alaji Abdul Wasi Alabi bo ti ri Olorun mo sajo kale fun e. Amen. Olorun mo jo naja warawara. Amen. Olorun mo jo naja warawara. Amen. Mo so ni musin nigbati awon PFC musin ti won pe mi pe ki won se wasi Alaji Abdul Wasi Alabi wa nbe. Allah. Gbogbo yi to nsele yi. Ki ku se pe paso lo pe gbogbo wa. Nko o. Sugbon ase Olorun igbe e gbodo ma fe. E ma fe. Iza haballahu abudan. Won balan ba ni fe da. To rore re da to fe ko le da osorire na da jibiri na da jibirila lese kese lo won ran sesi malaika jibiril inni uhibu fulana mbunu fulani malaika jibirilu mo tin ni fe lagbaja omo lagbaja mo nfe mo ni fe wasi ala bi omo adija tulu kubula mo fe paso pupo fa ahibahu ala samai gbogbo en ti en te wa ni somo inna la ayuhibu fulana mbunu fulani olorun ba onigbe onife abdul wasin omo adija tulu kubula fahaibu e fe ko fahaibu o teyin lorun ko teyin lorun fahaibu o dun mo yin abi o dun mo yin fahaibu e ma fe ami fahaibu ti e ni e ma se fahaibu
orin eni e ma gbo oro eni e ma gbo ise eni ko ma won yin e kon ri pe won so dijoba ni e kon ri pe oyo kon dijo n gbogbo n to ba ti wi awon aye o kon ma fe won ma fe na ni o n ko o aye n fe lana aye n fe yin lana won fe loni won fe yin loni o olodum pe je ka ye ko won e o amen won fe lori di ola ti won gbianju awon PFC president ti e gbianju je n se wahala lo so loru mo ma n so ni gbogbo igba elo ni pastor ni to fe fun yin sugba si olohun lo la pa la gbogbo yin ibe e gbodo ma fe eyin na fi ti yin le le fi n gbe ise olohun laruge pe e gbodo ma se olufi ti ele gbo teni eleni o be la tori yo fi kari gbogbo PFC kaakiri gbogbo Nigeria olohun mo se ma ba wa nife gbogbo yin amen olohun mo se ma ba wa nife gbogbo yin amen alaji abdul wasi alabi omun ni engine olohun ma jo na kilai lai amen olohun ma jo na kilai lai amen olohun amen ati latori awon ti won wo fi kari awon ti won wa olohun mo se se daada fun gbogbo amen la ilaha illallah amen fatia na la se allah iwo to ba mo pa duwa ma ngba daniel salafatia ta fe ke kọlọ ọlọrun to se daada falaji abdul wasi alabi ọlọrun sa jo kale fun iru ore bayi apewo bayi o tun si ku lodo ọlọrun fe ni to ba ni gbagbo now fe ni to ba ni gbagbo daniel lara fatia yi daniel awon iya wa alaja wa rahmatullahi oni kiji pa edakun e ma binu o adamullahu hayatah ọlọrun sa jari yin gbo o amen ninu awe won pon ọlọrun le lara wa ọlọrun sa ma ba wa tiju amen la ilaha illallah amen alaja abdul wasi alabi ni ka ma soro ju latori ti ti ohun owo adua o ye ma daniel ma daniel ta fe se yi to ba ti mo pa duwa ma ngba iwo na wa tatara n tolohun se falaji abdul wasi alabi ko ra ore alfataha بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين اجو او ميجي لوكي اجا في بولون تو بي لميتا الله اكبر الله اكبر الله أكبر. أكبر سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين أي يا فاو ما يلو إيشي أجو كبري أجو أبا مسومي أجو آمين أجو أبا مسومي تو ماتو ماما وا الأجا رحمة الله يونيكي جبا أجو أي نيكي بابا وا شيماتوي ejo e wa fi albarika yen baba wa shimoto yi pasuma lo so ko n fe be alaja wa rahmatullahi oni kiji pa to ni albarika awon baba wa fadilatu sheikh sulaiman faruq oni kiji adamullahu hayatahu wa hayataha albarika ti ti won ti ti yin ki e ba wa fi si odo na bismillah Bismillahir Rahmanir Rahim. Amen. Bismillahir Rahmanir Rahim. Amen. Bismillahir Rahmanir Rahim. Amen. Alhamdulillahi Rabbil Alamin. Amen. Ar-Rahmanir Rahim. Amen. Malik Yawmiddin. Amen. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Amen. Ihdinas siratal mustaqim. Amen. Siratal ladzina an'amta 'alayhim. Amen. Ghayril maghdubi 'alayhim wa la dhalin. Amen. Allahumma salli 'ala sayyidina Muhammadil Fatihil Mu'min. Amen.
Amen. Amen. Amen. Amen. Amen. Amen. Amen. Amen. Amen. Amen. Amen. Amen. PFC, you don't refer by so wonder. I wonder about for everyone in Ugala family. I so wonder, only relay, I want a bell on the machine. The Lord, the Kama Masho. Kama Shida, Kama Dale, Kama Shode. So now football, everybody should throw the dough. Oh, yeah, so now football, everybody should throw one. Oh, yeah, football, everybody should throw the dough. Daddy, I'm on me to do brother and sister to list you. Oh, yeah, football, everybody should throw the dough. Let them know my words, let them know my way. What you go, Sam? Yeah, this is going to be a Bashawani Bileni. I got a day and be Musibao. I went back PFC. Look where I do be. PFC Teko, Tibado, Tidori, Toko Mansha, Toku State, Tikwara, General. I want to go out there, be Musibao, Gorigori. Tori Tani. Tori Ogawa number one. Alabi Pasuma Ogawa. Emi omo Ronaldo. Odo ma gba bo. Emi omo Messi. Emi omo Rio. Emi omo Ronaldo. Olorun. Emi o de mo Messi. Sugba what person eni mo go. Alabi Pasuma lo je. Eh Alabi Pasuma lo je. Hey, I do bada pass my lady, what's up? Ogawa, hey, koda si biti o leba. Hey, kaba de fi diwa, kaba de food industry, ko si biti o leba lala. Ala e magba winga o, I do strike. O masko o juro na do lo ba bamonia. O masko o ju mesi lo manjubola. Hey. I'll be passing my little girl. You are a passing my little girl. Ijoba, Ogawa, Logao, Babaoba, Ogawa, Ebaoba, Logao. I have gone out of my way, Ijoba, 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 and Ijoba to Aloga. Angeli, don't show. Show me. Oh, you do my love, paro. But if we go wallo, I'm a different. But if we go wallo, I'm a different.
paso won ojo dumo lo lorun pa ro tori pe ko wa le gba o tori pe ko wa le gba o ijoba ojawa o ojawa o oja ti won legbon ti won egbon se doje oja la ijoba o ijoba o loja ti won egbon ti won loja e ma lo binu si mi o ya di reska doje re o oja la na ba ti o ti mo je e ma lo binu si mi o e da o le mo olohun ja o iwo ni o ewa ni o e le mo olohun ja o skadoje ba dore oga nla paketa ni korin omo ta ti lonu lojo si o to tun pada wa sile igba si o de ba le je jibola o ola lo fi ran mi oga nla no ba ti ri di mo je o ba so e da o le wo olohun ja o iwo ni o iwo ni o e le wo olohun ja o agbọ́dọ̀ asọ̀lámà ẹ̀kọ́ wàrà mọ́tòlá wọ́n bá ẹ̀ka tó mọ́ ṣe bá fọ́nilé òun nílò wọn kákó kíkọ́ ìmá jù bá sáàmì o eléyìí tó ẹ̀tọ́ làkó lẹ́wọ́ ká ní ìbásùmá o ẹjẹ́ ká tẹ̀lé káyọ̀ àwọn olédò ẹjẹ́ ká gbá fún láyé wa ó lé dára ọ̀gá do your best and leave the rest lọ́rọ̀ lé ayé yìí jẹ́ ọ̀gá ọ̀gá ṣe wọn tó ba lè ṣe kó fẹ ìdókòwò sí ilẹ̀ faraye ọmọ èèyàn bẹ ní ìfọ̀rọ̀ ooo ọmọ èèyàn bẹ ní ìfọ̀rọ̀ ooo ìjọba àti ṣubú ẹ̀dá máa ná wa ọ̀gá oore tó bá ṣe tọ́lá ò máa ní má lọ nígbà gbọ́pọ̀ mẹ́ta lè sóore ọlọ́run ló lo ìjọba ṣùgbọ́n jésù kristu ṣe dáadáa ó ṣe dáadáa ọ̀hún ọmọ maria ṣe dáadáa ó ṣe dáadáa ọ̀gá àmọ́ ọmọ ṣe ṣe dáadáa tó àwọn àyè ṣì ń pa ẹ̀gàn pé wọ́n ò ṣe é náà nì. fìrí ìjọba ọmọ ọ̀gá náà ọ̀dọ́gbọ́n ọmọ ọ̀gá ni ó bá so ọmọ ìjọba fújì ìtọrin alamu ìmọ̀lẹ̀ sọ̀rọ̀ fún ọ orin fún chila sìkò yìí o orin fún chila sìkò yìí o mi ò sì ju bọ́lá fàájì ìpẹ́ ìbàbá orin fún chila lásìkò yìí orin fún chila sìkò yìí o mi ò sì ju bọ́lá fà. Oh yeah, let's go. We me woo. Hey, we me woo. Sami woo. Ogare, ijoba ko ran yan. Ko ti e wori. Ko kana. Ko wa. Ba pe mi lorugo ta pe mi ma je o. Eh? Sami woo. Sa. Wà lọ́sọ́gbọ́n tí o ti lágbọ́n sọ ọ́ sọ ọ́ òdodo wa tún wá. Wọ́n ọmọ ìjọba náà ìpínlẹ̀ bá sọ. Ó wà ẹ́sìnrẹ́ tí rí mọ́lẹ̀ ìjọba láti ilé ilé ọlẹ̀ o. Àtìbàdàn ti rí mọ́lẹ̀ lèmi sí wa. Àwa la dúró tán ní ìbàdàn o. Bọ́mọ ìjọba làwọn ti rí mọ́lẹ̀ bá sọ ọ́. Ọmọ ìjọba nínú fújì wọ́ṣ bókí gbogbo pasuma fax lọ pátápátá throughout nigeria gbogbo fìtá bá gbọ́dé ẹyìn tí bàdàn torí àlọ ẹgbọ́n gbogbo pfc throughout the world gbogbo fìtá gbọ́dé àlọ fíò mọ́lẹ̀ sírí mọ́lẹ̀ gúnlẹ́gúnlẹ́ ọjọ́ sí dọ́bẹ̀nu àtẹ̀lù ó ti wá dọ̀wọ́ tí ìdọ́là ìdọ́gbọ́n ó ti dọgbẹ́ ti gbẹ́ ojoojúmọ́ ọ̀la ẹ̀dúgbọ́ àwọn àtàtúpì
ninu o awa go so pe opo we to babo opo mi la America ko lo baba eh ijowa baba ka ba nda luluku maru bi sesan eh ama la bi pasu ma nonu ijoba fuji oh apa lo wa loke teteluku baba lo meloke tete raduga kulu eh e ba so fun ile mi pe ko ye sare paso to le ko le ba to ro mo ya wa no bi kuku ti daraba e o to ko laraba o ti ro ko jo mo mi baba la ba di bo le ko ada la so ha ki sare eh alaja ye lo ko ra so o aja ye lo ko ro ah e so fa aja ye lo ko gbe ra aja black o bo lo yin eloko ye arba to dududo la to te dami dami mo wo I want to say yo o di ti ra o ti mo ni toko pada ki enu oni buje to ba pe baso wa lati na bi se do bi bu sa do bo loko ye to pe ba mi to pe ba mi ijoba fudu wo lati na bi se do bi bu sa do bo loko ye Eso fun ame ni ola ye jame lo ame ni ola jo mi Eki namba o ni dada ice idala fuju eje ni edi e shanku ice idala fuju Eje le hako ka to le ko ja pasu eyan to ba se ni to se ni ti o wa se o ni so ko se so da ba se ra oye ko de lu jora eyan to se to ma to le ni go be ala iru ari be le ka le suga sari ba su ti wo le ko ja ko ma fo oga o ni sare to bo to ba le sare to bo o le sare ju bo lo ba si o sare ju mo o ya go go ila ju fo ju ri pe o wa no bi do something no abe mo ga o wa no bi do something no o sa ti ni mo seri owo na bi do something no alaye ri to kari owo na bi do something no oga e ti lo wale e ti lo sowo o ti de o na bi do something o ya tori paso o ya mo ni pe e lo sa pe paso da tori mo buru alaji so samo o gba e lowo iraje ajibola atodagbara o da gogun oga sumo o da ka be surugun o buruku emi o ni gba ro mi sare o ya lati be lo mo ni pe e je won awa o gba gbo pa ni ko le di do wa o ti awon ni pe sati le se president awa o gba gbo pa ni ba le di Gbogbo gbogbo ẹsì ẹsẹ̀ rí ọ̀gá ẹ alayé ọlọ́run mi láti kékeré láti fún mi ló èmi ọmọ pàṣẹ wà ṣàkó ọmọ bàbá ẹ ó yẹ ẹjẹ́ lọ báyìí ẹjẹ́ lọ báyìí orí aláàjì ice ọ̀gá mo ti sọ fún wọn tẹ̀lé ṣàkó ọ̀gá lóru music board bọ́jọ́ ní bọ̀bọ̀ ọ̀gá ni bọ́jọ́ bújú ọ̀gá ni ṣùgbọ́n ṣàkóra ṣì ni ọ̀gá wọn lè fi fún jíjí fún musician èmi ni liwen fújì ọ̀gá mi o nítorí mo ti gbà fúnra amọ́dà ijó ìjọba orí ìjọba orí ìsì àjọba. ẹ o onífújì tó ti fi tàtú bara jẹ ẹ onífújì gbogbo ara ẹ tàtú ni láìṣe onípọp lamẹ́ríkà láìṣe liwen ló yá tàtú sí gbogbo ara báyìí ó ṣe dáre. Ọta dorí kòdò wọn bínú wọn fẹ́ forí sọlẹ̀ wọn ní báyìí ọlọ́ṣẹ́ ìjà ọ̀hún àlàbí adékunlé tí mo fi gbà yìí mo lọ mọ tójú máa mi tó ti rí láyé lọ́jọ́ ìkúnlẹ̀ mo lọ mọ tójú máa mi tó ti rí láyé lọ́jọ́ ìjíjẹ lọ́jọ́ bọ́kì gbé pàmí pàmí bàbá lókè ẹ̀wọ̀n borí ọ̀ká ní kò séwu mú kò séwu mú kò lè. Bí màmá mi mọ̀ ẹ́
obirin da bo baba olere nla mi ma mi ma e ya ko mo baba olere nla o ki ku da ko mama ma po mo ti wa loruko o alabi ade isanu ko tele tele aloruko si ele oloki ki dele o ki ki ma de o ti ya ba ina ile oye oga ba Hey, right, oh God, Baba Laja, oh my Laja, hey, I know, no, she do. Baba Rihanna, she. Hey, hey, your pastor, oh, I just can't hold it. You know him. I just can't hold it. Pastor, my shango, Baba, the money, I don't need a condition. I don't know what I do. Yeah, for me, I'm a soldier. Actually, everybody, let me know. Thank you, thank you, thank you. Me and you get palo. Me and you get palo. As you go. Actually, Bobo, they jump my pastor. That's who me support. Along with Badua, you know. Gbogbo yin le ma moke o ju bayi lo A'udhu billahi minash shaitanir rajim Bismillahir rahmanir rahim Laqad kana fi rasulillahi uswatun hasana liman kana yarju Allah wal yawmil akhir wa dhakara Allah kaseera Allahu Allahu Barika Kori Kori Ijoba fun gbogbo ni kori muslimi Akori gbesin ga omo najimu ni badon Modebi eru Allahun tu ba mi Oru mi loju pe se tori eyan kan ton kori bi temi Allahu Barika lawon fast club se po to bayi Yen lo wa je ki ma wi pe inspiration en wa nigba ti mo ra won eyan yi different state ni Nigeria ti won yoju pa lawon governors egbe olorin egbe fans club jibola pass won o wa je ko ma ye mi pe oju olorin ri to ori to Aya shun mi molana Annabi Sulaiman to gba te ku to gba te Ilori afoja geri alimi ni lu faruku e ma gbo bi mo se wi Ila fi al fulani e ba mi gbo ye ke ye ke oju olori to ori to koke ka to la ka to deyan inu aye ori to alawiye ma korin bi eni je ko gba mi ma korin bi eni layi ni gba mi I ma so mi bi kin ko kin ko kin ko mo ati temi ope ko ati aye olorun soko Mo ranti aye igba ta wa nge ni idi oro Oga mi nge l'Olorun soko Awon lo si Nigeria mo de Emi wa ni idi oro mo nlo Seko Boys High School Tawon oga baje de ni Nigeria mo de Won fowo gba wa lori Won se wa lomo ondo rere Lemi ti pele pass won da Mo wa ni flashback isaye ojo yen Emi ko ti mo bi ti ma da lojo toni Kono kono t'Olorun ba pe wa si Come on mo ka doju ko alawon bi ka so fo lowo ba pe bo se se nise nla o fi sari ko se fun gbogbo mumini olorun lo fi muhammadu o fi anabi muhammad
o fi sari ko se fun gbogbo musulumi aye patapata olohun bayi na lo fi ji bola pasma wada ijoba o fi sawo ko se fun gbogbo eni to ba de microphone mo o yo ko fuji o ko gospel o ko islamic anything ka we be o fi sawo ko se dada fun wa ni o ra mota lai olore aya onikiti pa temi ni koso mama temi alalubarika timo timo miriam abolale kabwara iya alalubarika ola mother bisu bisu awo mother taufiki alaja ra mota lai mi o olore ra mota lai esu mo dupe Ramotami Olore Alaja to ja Ramotalai Ramotami Iya loja fokami Iya okami ni Iya labi basuma Ramotami Iya Alaja ruka ya bashiri Ramotami Aya oga wa fa wa baba wa al miskinu bilai oni kiji pa ni keri alibi Ramotami Olore no wa lawi alalu barika akoni desi ga ijoba Alabi ma ole sibi Alabi niko tanu Wana wali ma ole kori kori Abeni Ademi Alaja Abeni mi ni kutonu Abebi olowo mi o se mo dupe titi ni o ma se dupe lowo yin Abebi o wa yo anu Iyanu lo wa Ore lo mo tala imi Alaji Adalaja Balogun Wana wa lawi yeyi mole akorin gbe singa Oloka ni mo je ola tipe tipe Ola ti be lo Olohun lo bu mi so Olohun lo bu mi ko Olohun lo bu mi so Olohun lo bu mi ko o Awo e di du ga lenu mi o Olohun lo bu mi so Olohun lo bu mi so Mo se gan ni Olohun Wọ́n ti mọ owó àwọn ẹni ṣúgà lẹ́nu mi, Ọlọ́run ló bù mí lọ. Ọlọ́pẹ́ ogun lẹ́sà wọ́n dà dìgún. Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀ ogun lẹ́sà wọ́n dà ìyá dẹ́kun lé o. Ẹ wọ́n ìjọba lé mi ta lé o. Ẹ gbọ́dọ̀ ìjọba lé mi ta lé latest. Kúlé ṣàràbà ààrẹ mọ̀ọ́gán wo mo lè lé gara mo lè dẹ́ mọ̀ mo lè gara mo lè dẹ́ mọ̀ ebi ti ta lè bá sùnmọ̀ mo lè lé gara àwọn tọ̀tọ̀ lè bá sùnmọ̀. Ó ṣàyé mi báyìí ni ìwọ́n tó bá sísọ tipẹ́tipẹ́ ó ṣàyé mi ni pé ayé ti gbà pé fàṣọlọ́ lórí fàṣọlọ́ ní ìṣàjẹ́ fàṣọlọ́ lálùjọ́ ṣe fẹ́rẹ́ ni tó dẹ̀ ń dá o. Kí ni ká fi wọ́n wé ọ̀wọ́n ní bísíǹsì. Bí ẹ bó tọ́fẹ́ tayọ rìn olóògùn. Tọ́fẹ́ tayọ fọ́lọ́ sá. Bí ẹ bó ìyẹn mà tún dì í lọ́la o. Èèyàn mi máa sọ méjì náà. Ẹ tún bí ẹ bó mi sábà sórí wá sí o. Àwọn bọ̀kí-bọ̀kí ẹ lọ. Ẹ tún bá mi lọ báyìí. Ó tún sọ pé bá a sóró. Àìjọ àsìkò. Ọwọ́ ìdá o. Ẹja lọ́wọ́ yìí o. Ẹnà owó ti bá a sóró. Àìjọ àsìkò. Thank you. Ajibọ́lá lọ rẹ̀ kọ̀m̀pútà kan náà. Ẹ mọ̀ ṣe nǹkan jí wáyà ẹ̀yìn tí bá a sí ọ̀rẹ́sẹ̀ pátápátá iṣẹ́. Alájà Ramọ́ta aláyẹ̀wò ṣe àdókò oníkíjì ìpamọ̀ṣẹ́.
be ba dele e ba ki dadi mi ba so pe omo ba asila ma ga ni e ma ki won o ni ki ji ba mo so Gogo VFC E se arumara bagala gata Bole ti roba Kilo de Gogo VFC E se arumara bagala gata Ewa God wo di basia okun ko le so nda o Ejo en ta duro elojo oko awon ko be mi ka le oju wa ejo ri basu ma dada basu ro mo en ta duro ejo wo fun ara e basina Ala go ku le zi boy e basu wa le oju wa E se odugo Gogo BFC patapata E wa ko ti gba ni gba mo ti ma so la banga pe en lo ga mi pa so Gogo BFC ni bora en lo ga mi o Ise de ba ran mi wesi be I love you baraka ni wo gugu je E tu di se kan jiboya E ti ran mi ise ola baiga ogun le baso E ti sele ni ise le fi ran mi la baiga ti poro E ba du sele ni E BFC ise le fi ran mi la baiga ti poro E mo pe ma polo Ma sha la e baga sha la e lo ni ma shan ma kuku o sha la e ojira Pe gbogbo olorin lo legbe jiwa Gbogbo olorin lo ni club e ba ka o Ara ti wa bi Gbogbo olorin lo ni fast club ti e jiwa Ama Ewo lo se re eleyi re ojibo la to la moto Sa garu ko ile won si ba so ba ke Ewo lo se re ri Tagbe foto elere won si Tadu ko le oruko le won sala bi o ba ka Mo je so pe number 1 le mi o ba ka O ti ma se o se o e ba ka la o to ku ma se Si ajoba Ma je mu te ti yola Àwọn ọmọ tó kó kiri rẹ̀ àwòkó. PFC lọ gá mi. Má jẹ́ fún tẹ̀tí olúwa o. Nọmba wá mo fẹ́ máa jẹ láéláé. Nọmba wá náà fi ń ṣòlo yòó. Má jẹ́ fún tẹ̀tí olúwa o. Ẹ lè fi sí. Má jẹ́ fún tẹ̀tí olúwa o. Májẹ̀ mú tẹ̀tí yé tó bá ti bẹ̀rẹ̀ tó ẹ̀ tó pa. Tẹ̀tí olúwa o. Nọmba wá. Mo fẹ́ ara ẹ láì. Nọmba wá. Náà fi ń ṣòro o. Májẹ̀ mú tẹ̀tí olúwa o. Ẹ̀ṣẹ́ parí ẹ̀ ṣé o sáré. Ẹrù ohun mi ló ń bà ẹ́ ni àbẹ́ wò ni mo ń dáhùn. International Jitake. Ẹ ṣe gbogbo VFC ẹ tún ti rán mi iṣẹ́ èyí tẹ́ ṣe yóò ẹ sẹ́wọ̀n ìyẹ́ tún ti rán mọ́ iṣẹ́ yín ṣẹ́ sì pé òrùkùnrin àbákalẹ̀ ọ̀gáta ẹ fi kí wọn àgùkù jíjẹ́ iṣẹ́ tó bá fi hàn ọ̀kan
ni konje esu onda o o ta ba fu fu fere ni fere afonja ade gongo ta ba fi sapala la vie o le ta fe ko wi o ta fo kon wi we se pa ijibola ni lu so sita o be ni lu ba fo kon wi ibe wa si la ba ga la gbe jade o nkan to fe gogo ni o so so kon pe oran lo so o paro ilu ya wa ba so toro won fe so sinu microphone so ilu lo ranse awon pfc do awon pfc na ti ran mi ranse wa awon kon ni ilu wa e so adu gbe gogo pfc lati so na level to be the state to be the national what word was say gogo kotonu Wabi John, oh Yadupe, ain't the United Kingdom, you are, ain't Manchester, ain't America, I'm a show, ain't Asia country, you are, in China, I'm Faso, Asia, Guadu, I love you, I love you, I love you, I love you, I love I love you, more. I love you. I only pop a back up. Mama live with you, Papa. So I don't go out in bed, okay? But I only would you call a bind up on a coin. I bow fast, I want to would you call you for out. What's in Jaya? Pony pop a back up. Mama live with you. Papa, so if you want to run away, I need you to go and say, my tobacco. Mona, tell me, don't tell me, Mazo Baca. Ilu Fuji, non bum. Ilu Fuji, non jump. Ori Fuji, non bum. Timati, a coy pop, Gibraham. Oju Fuji, not feeling you. Tavari, meaning no video, Mazo Baca. Don't even want to show you pop single. Tomato ma wo mi la ba kala kan ta ji bora oju fuji na fi rin mi okun le awon ton pe mi si concert ba si o ba ka oju fuji na fi rin mi o ba so ere fuji o la ba ka ko le pa